de kini fo iduro dada ni lu owo ti e je ki sele yen o mi ari gege bi eyin a koni oluduwa pe e duro dada mo de pe awon iduro ni ko groti o wa dupe lowo gbogbo eyin agba oloye pe groti kabiyesi nigba isele yen ni agbara lo ile yin o ni daru gbogbo bi te joye si alubarika awo be amen mo de wa be bi ni pa gbogbo awon to ye pe dagun dagun le yoba kabiyesi mo ba agbara ta ni wa mo wa le yin yo igba kigba ti e ba ni support wa e ko pe ni pe are o o ba ile be ba se ke se fun wa mo ba agbara ta ni odo nigeria mo wa security wa ṣùgbọ́n gbogbo race ló ní internal security community so gbogbo ìgbà tí ẹ bá pè mí fún ọ̀rọ̀lọ́wọ́ tó wáyé kí n ṣe gbogbo bíi wákàtí àbẹ̀kọ́ agbìyànjú tí agbára ló káká torí nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀wọ̀ yẹn ẹ lè máa rò pé ìyẹn ọ̀wọ̀ nìkan ló àfẹ́ẹ̀tọ́ àfẹ́ẹ̀tọ́ yẹn ẹni tí tó bá jẹ́ security threat nílẹ̀ yorùbá pressure tèmi gan máa ń gbà ju àwọn tó jẹ́ ọmọ ìlú lọ tó ní wọn máa ní ààrẹ kí lẹ máa ṣe sí kí ni wọn ọdẹ mọ pé ààrẹ ìsìn kò dàbí ààrẹ ayé àtijọ́ nígbà tí ẹ̀páyà wà ó níwọ̀nba tí agbára tí ààrẹ lè wọnú security wọn láì jẹ́ pé ó ní cooperation pẹ̀lú àwọn gọ́vọ́mẹ̀ntì mo dẹ̀ ń gbìyànjú láti lọ rí gbogbo àwọn gọ́vnọ̀ láti sọ pé kí lẹ fẹ́ ká ṣe o sọ̀rọ̀ yìí o nǹkan bíi a month ago mo wà pẹ̀lú gọ́vnọ̀ ọ̀ṣun for about 2 hours lórí security lẹ́yìn ìgbà nínú àwòrán tí gọ́vnọ̀ ọ̀ṣun sọ ni pé try ààrẹ try kò rí iṣẹ́ mọ́ anisa pẹ̀sọ which is the governor of my own state ọ̀nà akérèdọ́lù pé àwọn ọ̀rọ̀ tó ń bá mi sọ kí bá a sọ ó níbi tó fi máa wúlò so mo fi àsìkò yé yín pé àwa náà ò sùn a ò wo èyí tó yẹ ká ṣe nínú ìbílẹ̀ à ń ṣe lábẹ́lẹ̀ èyí tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí yorùbá à ń gbìyànjú lábẹ́lẹ̀ ṣùgbọ́n nǹkan tó wá máa ṣẹ̀yìn kò ní ṣaláì ṣẹlẹ̀ àǹkan míì tó máa ṣẹlẹ̀ ó ti máa ń jẹ́ kí yorùbá kóra pọ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀wọ́ yẹn ó jẹ́ kí gbogbo yorùbá náà ti kóra pọ̀ pé atẹ́gùn ogun ló ń fẹ́ bọ̀ yìí ẹ jẹ́ ká gbára ni ṣùgbọ́n wàá àṣọ yín pé ọ̀bí àwọ̀dì àwọn tí mo lè bá sọ̀ nílẹ̀ yorùbá a wà lẹ́yìn ibi ike gbogbo ẹni tó bá ní torí pé gọ́vnọ̀ wa ní ondo state ń ṣe dáadáa àti chairman of the southwest ó dẹ̀ ta kó wà radical pé àwọn fẹ́ fi ìlú ẹ̀ ṣe pointer láti ká ọ bàbá aláì lọ́nà ọkà ọlọ́run ni tí wọ́n ṣe òfin kábíyèsí o ẹ ṣe gan. Ajoyẹ ń lẹ́wọ̀n kí.